Ọlọ́run tó sọ fún àwọn wípé àwa mọ̀ wọn ìwọ mọ̀ wọn ó dájá wọn fún ọ ní sáyẹn wala ta'rifannahum fi lahnil qawl ó rí pé wọ́n mọ̀ sí sọ lẹ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀ kò sẹ́ni tó ní nífàkì tí ò ní já lórí ahọ́n rẹ̀ jọ kan èèyàn kan fi nífàkì bá ọ lò ó lísìn wà gbọ́njọ́ kan tí ó kíní ó já lórí ahọ́n rẹ̀ kíní ó jáde lórí ahọ́n kò sí Ọlọ́run ó ti jáde yóò kàn sọ náà wọ́n ló wà wípé ó fojú fò náà ni ó gun òun ló fi la ọ ṣùgbọ́n ò ní gbára lé mọ́ Ọlọ́run ni wala tarkanu ilal ladhina zalamu fatamassakumun nar ò ní gbára lé mọ́ ṣùgbọ́n wà ní mo lè pé èmi subhanallah àdúgbò tí mo ṣe fún ẹ̀náyé subhanallah ó ti kó sí lọ́wọ́ wadda kathirun min ahlil kitabi law yaruddunakum min ba'di imanikum kuffaran hasadan min 'indi anfusihim Ọlọ́run wadda kathirun min ahlil kitab àwọn kèfèrí tẹ́wọ́ yóò ìmọ̀ wọn law yaruddunakum tó má lè dáyín padà min ba'di imanikum kuffaran kẹ́yìn náà di kèfèrí hasadan min 'indi anfusihim wọ́n fẹ́ kí orí ìbọ́lẹ̀ lọ́wọ́ ní hasad ni kí lóògùn hasad fa'fu anhu fa'fu wasfahu hatta ya'ti Allahu bi amri so al-mahsud ẹni tí wọ́n ṣe hasadi rẹ̀ kìí ṣe pé wọ́n faraya ó kò sọ ọba yẹn táwọn ò bá láàfá àti ṣiṣẹ́ yes ẹlòmí bá ní wọ́n ni àwọn afá ni wọ́n sábà sọ wọn bí ó yẹ kó expect ẹ̀ Ọlọ́run sọ fún àwọn ẹgbẹ́ wọ́n bí a jẹ́ wọ́n ní ìlágbára tẹ́lẹ̀ náà náà àwọn yòókù ẹ̀ ó ní walaqad kudhibat rusulun min qablika fasabaru ala ma kudhibu wa udhu àwọn èèyàn rí nǹkan tó lè náà sí ń tàṣájá wọ́n náà èèyàn jíyà débi pé ó padà dín tánàbí máa ń sọ gan pé àwọn ti sọ tó lágbára jù báyìí lọ fún Musa fasabaru ó sì ṣe sùúrù jẹ́mi náà ṣe sùúrù ohun tó wà ń bí ká máa ka tírà àwọn sálàfù nìyẹn tẹ́ bá ń ka Siyaru Alamin Nubala àtírà tẹ́ra ẹ̀rí ìyà tí wọ́n fẹ́ mọ jẹ́ nísìn ó wà ní àwọn ìyà kindergarten tẹ́ bá fi wé tí Sufyan al-Thawri jẹ́ kindergarten àwọn ilé jẹ́ PhD àwọn sàbí gẹ́gẹ́ ló jẹ́ PhD ìyà àwọn jẹ́ wọ́n sì change òní àníyàn torí ẹ̀ débi pé nígbà tó tún yá gan Ọlọ́run tó promise wọn lówó ẹ̀rù tó ń bà wọn pé sí ìsìpá ti change ayé Ànábì ní kò sí problem ni'man al-ma'lu salih li rajuli salih Ànábì sọ fún Amr bin As bá tí ò lówó ní kankan bá dẹ̀ ti ẹ̀yọ́ ń sìn bá tàbá jagun tàbá ṣe ká fún ẹ ní ó ní ma aslamtu li dhalik ẹmọ́lẹ̀ mi ò sí ìpẹ́ rò pé torí owó mi gbà Ànábì rẹ̀rìn pé ẹ̀yin ti gbọ́n fẹ́ yẹ kọjá bẹ́ẹ̀ ìgbà tí nǹkan òye la máa ń fi èèyàn lè wà ní lẹ́bù tó wà kó fẹ́ fi ayé gbà kó fẹ́ ta àdìkámọ̀ rẹ̀ torí ayé ọ̀rọ̀ tí ń ti yé náà tí ò bá sí ẹ̀ ní kò mẹ́ nítorí fi mọ̀ náà nìyẹn tó yẹ pé mo fẹ́ fowó test stars máa tara rẹ jẹ wọ́n ló fèlì ìgbà tí ò bá sówó yẹn bẹ̀ kò ní stop láti kò sí lé wọn pretend fún ọgbà mo nídìí ẹ̀ wọ́n wá ní wàlá ibẹ̀sẹ̀ wọ́n mi máa tara rẹ̀ fíìmù ni ó padà ní Amr bin As tánàbí sọ pé aslama an-nas wa amana Amr bin As Islam yarhamukallah Islam láwọn èèyàn fi bẹ̀rẹ̀ amana Amr bin As yóò rí imani lóun ti bẹ̀rẹ̀